ni ojo alamisi ojo kejidilogbon osu kini odun ti a wa yi ni ilu ajase ni adugbo davie ni won ti papo gbogbo bi olatunji won papo lati si mosasi nla kan ti apo ko mosasi na ni oluwa seyi nibi si mosasi yi opolopo awon imamu jankan jankan awon alfa nla nla awon alaja gbogbo ni won peju pese si aye yi akoko gbo adua iside latenu awon baba wa والنجاة من النار برحمتك يا أرحم الراحمين يا رب العالمين اللهم ربنا أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة وتوفنا مسلمين والحقنا بالصالحين اللهم لك أسلمنا وبك آمنا لين باتي واشي عدوى إشيديتا لين عدوى إشيدي أكبر واسلاتنا أفاوا سيح نبي بابي شنك إمام ونيدي دي aja si pe imam keji wa imam oni dede nbe imam keji ohun na nbe oni dede ninu wa ohun lo fe ri kokoro alijanna allah ohun ni oni lo copy oni dede na inna qulla wa qulla ma sadiqin wa sole kan ba ti baba rashid tun oro yi Oti ga soke iwa ni imamu. Lẹ́yìn wá sí wọn wé láwà ní fún bàbá wa ẹni yẹ ni àpọ́nlé àlfà wa tí wọ́n mọ̀ fi wájọ́ sí nínú mọ́sásí náà alhaji shakiru àjàdó àyọgo àwọn bàbá ìmọ̀ọ́mọ̀ òzefa hamza ti ń ṣe ìmọ̀ọ́mọ̀ àgbà fún gbogbo ìlú àjàṣẹ́ lápapọ̀ àwọn ni wọ́n wé láwà nínà fún bàbá wa shakiru àjàdó àyọgo lẹ́yìn tí wọ́n wé láwà níyì wọ́n wá sí mọ́sásí olúwa ṣe yìí níbi tí bàbá wa wọ́n ti mọ̀ fi wájọ́ sí ni aye yi asumo awon imamu wa olorire ojo na alhaji shakiru ajodo ayogo egbo idunu won ti won fi han wa leyin ope ope lokan alhamdulillah leyin ope ope na latun alhamdulillah adupe fun olohun asiwa leyin na awa dupe fun gugu en tolohun fi se sawa bi ojo eni lokunrin lobirin tori ojo eni ojo kan lo je nunu gbesi ayo ojo kan ojo amini ojo o ma le gbagbe ni ojo ta ba ranti ti o ni mu ase segbe ni allah ojo ta ba ranti ti o ni mu asiwa wo ni allah ojo ta ba ranti ti nkan bi nu ba fe de ta tete pada seyin ohun loju eni ojo sami ni kolohun ko wa se ni samire fun eni kokan wa amen oye imamu ki soye fari ki soye taye oye talkiya man mashallah oye sini oju se nla to tobi ni yìí tí a fẹ́ wí fáwọn jẹmọ ni pé kan fi àdúrà tì wá lẹ́yìn kan fi àdúrà ràn wọ́n lọ́wọ́ mo gbọ́n tán mo mọ̀ tán kan kì í kọ́mọ̀ràn dín nìyẹn tó já sí pé nígbà tí wọ́n fi abubakar náà tí wọ́n fi fóyè ó lẹ́yìn jẹmọ mi ẹ̀dá lèmi náà kì í ṣe pé mo dáa ju yín lọ o ni wọ́n fi ní kí n ṣaṣáájú yín o tẹ́ ẹ bá rí mi lérí ọ̀nà òdodo ẹ tì mí lẹ́yìn tẹ́ ẹ bá rí mi lérí ọ̀nà òdodo àmọ́ tó bá rí i pé ọ fẹ́ mọ kù díẹ̀ káàtó ẹ̀tún mi ṣe ẹ fàdúrà ràn mí lọ́wọ́ àdúrà lọ̀rọ̀ yígbà kì í ṣe kí ẹ pé iṣẹ́ fáàrí gbogbo ẹni tó bá kà sí iṣẹ́ fáàrí
koni le du al kiyama nbe atemi ati eyin na olohun ja jo lase yori si dada mo je ka won eni ti won gbe masala si nle ki won sabamo bu pe e se ta yan lagbaja ni taida abamo re ni ko ma tenu won jade atemi ateyin na olohun yo je agunle si ebuti ayo ko atan die a ni mo wala la haula wala quwwata illa billah leyin ba ti agbo latenu an baba wa imam shakiwa jado ayogo adu asumo awon opolopo afa ati awon alaja wa ti won wa si aye yi egbo alaye ti won ba wa se ni wipe islam in gboro si ni ilu ajase na kokoroko ati ni gbogbo ilu wa ni benin ohun ni iru islam wo islam ti ko ni mu ogun dani ti repo mo gbogbo elomi na ti ki se muslimi iyen ni lunu to wa ninu e fun mi e to daju a ni sokoja ohun ta ti so fun tele ohun ni pe tira to fe lo ohun na ni alquran tira kan ni to kun fun ogbon ati oye to se gbe ni gbogbo igba ti eyan ba n tele tira ni e wahala o le sele gbowe pataki julo nu asiko ta wa yi a lore des elections to je pe election be ni waju wa nkan kan to ye gbogbo imam ohun ni ki won se wa si tutu wa si rorun olohun oba ko fun wa se a se ayeye ifinisipo ipowo ipo je imam imam jamiu ti o makijima fun gbogbo awon eyan ni adugbo davie ni waju ile baba wa la shefu dini saka arikose ti gbogbo an pe si pe an we lawa ni imam jamiu fun afawa shakiruddin abi muhammad shakir ti baba wa ti baba wa ayogo awon ni an we lawa oruko to mo won leri niyan alua to se pataki fe nta ba fi siru po be ko ju pe ka toro lodo olohun ko lohun kun lo tori pe kunkun olohun ohun lo se pataki kunkun eda die ni ko lohun oba ko ba wa fese re rinle ko fi ahan re rinle ko le so bolohun ti fe nitori pe bo ba so bolohun ti fe ohun ni eriyin ati ere to wa ninu imam to je ko lo mo jo si wi kọlọ mọ jo si so kọlọ mọ se leni ti yo wa itelorun aye ti o fi wa lo ri ibinu olohun kọlọhun se leni to se pe yo mo wa itelorun olohun ti gbogbo aye pa ko fi mo yonu si kọlọhun wa jogun alafia fun to pe ti o ba salafia eun ni le se ise oye imam jamiu atalo e atabo e kọlọhun jo mo da pataki julo ima kọlọ to se alekun e fun leyin na alekun ibada ni waju olohun kọlọhun yo de fun alekun giga ni waju olohun ko olohun yodo e fun ola nabi o ti ni tele ko olohun ko tu saleku eni nta n toro lodo olohun ni ninu adugo davie ni ile ti ajamutia agbegbe iya opo mi ti won ra kale o ti je aye gbigbadura lati ile wa awon ni a ti n se azikiri nbi awon ni a ti n ti gbiyanju pupo la àwọn wọn rí ni pé lẹ́yìn tí àwọn ti wọlé lọ ó yẹ pé àní àti yánà ti ní fún àyè náà ó yẹ kán múṣẹ náà lè fi rí kí mọ́sásí tó yá ìyẹn lọ fi kọ ọlọ́run ó jẹ ni pé káwa náà ká rọmọ tí wọ́n ṣerú bẹ́ẹ̀ fún wa ká kọ́lé ọlọ́run iṣẹ́ púpọ̀ ni paske ká kọ ká tó wá mójútó kì í ṣe ṣọṣọrọ nù láwọn tó dalẹ̀ ọlọ́run fún wa ní agbára tó fi ṣe kalẹ̀ tí kò ní jẹ́ ìnira àdúgbò tá a ṣe sí ọlá mọ́sásí tá a ti ṣíkalẹ̀ kí gbogbo ìmálẹ̀ gbogbo fọkànbalẹ̀ ìdùnnú kó reyìn sí àdúgbò náà kó reyìn sí gbogbo àràṣẹ kó kárí gbogbo ìlú benin ìdúgbò kíní vóta ń lọ ọlọ́run ṣe rí pé lẹ́yìn àdúrà gbogbo àdúrà tó ti sọkalẹ̀ níbí báyìí kó jẹ́ pé rí ìlú náà kó dára kó fọkànbalẹ̀ ká má rogun ká má rí wàhálà ẹ ṣeun gan àdúrà tí mo lè ṣe ni pé kọlọ́run kó fi ẹ̀sì náà fi yé wọ jù bẹ́ẹ̀ lọ ọlọ́run tó fi ọ̀nà mọ̀ wá kọ́ má sọ̀wọ́ nù ìfẹ́ tá a ní sí anabi muhammad sallallahu alayhi wa sallam kí ìfẹ́ náà kó kárí ká ní kí ìfẹ́ náà kó jẹ́ òdodo ká máa fẹ́ràn ara wa lódodo paske yẹn ní ìdúró islam yẹn líli láfi tó gbogbo nǹkan tá a fẹ́ jọ ṣe gẹ́gẹ́ bí community musulman ìfẹ́ ni ká sì ní òdodo ọlọ́run ó jẹ́ kí gbogbo àṣà ìwà tó yẹ ká ní kí ayé wọn kọ́ lè fi tó ọlọ́run ó bù wá. lẹ́yìn ìgbà tí a gbọ́ látẹnu àwọn àfa wa àti àwọn alájà wa àdúrà ni pé mọ́sásí olúwa ṣe yìí pẹ̀lú bàbá imam alhaji shakiru ajado ayogo ọlọ́run ọba kò ṣe iṣẹ́ náà ní ìrọ̀rùn fún wọn. Mọ́sálàmù.